Ó yá, bó la ṣe máa ṣe. Súnmọ́ sápá gan. Ọ̀pọ̀ àwọn gbá mi o. Súnmọ́ apá gbẹ́yìn àjẹ́. Súnmọ́ wájú. Súnmọ́ wájú. Kò ní lè gbára wọn. Ó yá, wàá la ìtàn yẹn ni o. Do your waist like this. Súnmọ́ wájú díẹ̀ sí. No. O mọ̀ kan tó ṣẹlẹ̀. Súnmọ́ wájú báyìí. Súnmọ́ báyìí. Ọwọ́ mi ò ní lè gbà ọ́. Ó yá, náwó. Mo ti súnmọ́ jù. Ó súnmọ́ jù. Ó yá, máa ṣe tiẹ̀ lọ. Olùwà. Ìyá mo wòlíì. Níbi ẹ̀sáìsì. Níbi ẹ̀sáìsì. Náà ò jẹ́ kí n kọ́ ipá rẹ̀ ká. Ìpẹ́ mi àwọn olè. Ṣe. Bóòlù yẹn, máa ń láyé tán yẹn. Gbogbo ogun lè ṣẹ́. Àṣetì sí lọ. 1, 2, 1, 2, 1, 2. Okay. 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2. And this one is Bóòlù. oh yeah. Orí mi, Èjìká mi, eékún, ẹsẹ̀. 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 Orí mi, eékún, ẹsẹ̀. Ó yá, ó yá. Ó yá, ṣe jọ. Ó yá, bó la ṣe máa ṣe. oh yeah, yo lè ṣe lé. Èwo ni? Mi kì í jẹ́ fún Ẹ ẹ̀wọ̀n. ṣe wo? Try. It's so easy. Oh yeah, try. Yeah. 1, oh yeah, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Yeah. Bye. 1, 2. So one day my friend. Ele. Okay, bye. 1, 2, 3, 4, 5, 6, 7. No. You can get to me. Say. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 1. You don't know what to say. Mo lè ṣe kíni. Actually. Let's march. 你fẹ́ wọlé mi. Mo fẹ́ wọ mọ́ ẹ̀kẹ́. O fẹ́ wọlé mi. 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1. Okay. 1, okay. 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.